Wabarakatuhu. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa mùsùlùmí tí ẹ ń wò wá jákèjádò gbogbo àgbáńlá ayé, kí Ọlọ́run àti àlàáfíà Ọlọ́run kó wọn bá gbogbo yín lápapọ̀ ní gbogbo àyíká yìí tí ẹ ti ń wò wá. Èmi ọmọ ìyá yín tí mo jókòó ní iwájú yín ní èní, orúkọ mi ni Hamad Qozeem, Ajanasi Maulana Sadilu Aizin. Naam, àlàyé ṣókí ni mo fẹ́ ṣe lérí ọ̀rọ̀ àlùfáà wa àgbà Maulana Fadilatu Sheikh Hamad Labeeb Agbaji, bàbá wa àgbà ní Agbaji, kìnìún Agbaji, lérí ọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ láàrin gbogbo àwa mùsùlùmí. Kí ni ọ̀rọ̀ náà? Nígbà tí èmi àti Maulana Sadilu Aizin tí à ń ṣe prógrámù kan nù lé níjó ní táwa ń sọ̀rọ̀ Maulana Sheikh Hamad Labeeb, so ẹnu wá gbé mi nígbà tí mo dákọ Sheikh Labeeb tán tí mo fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ wọn láti jẹ́ kí Maulana sọ̀rọ̀ lérí ẹ̀. Eríṣiríṣi awuyewuye ọ̀rọ̀ ní tí wọ́n rí, lómi tí ń pè mí, àwọn tí ń rí ọ̀pọ̀lọpọ̀ kíní yẹn láti ijọ́ tí mo ti ṣe fídíò náà. Wallahi lazim in gbọ́ fídíò níjọ́ náà, but nígbà tó tóbi ijọ́ kejì wọ́n ti upload fídíò yẹn kí n tó láǹfààní àti gbọ́. Bí mo ti wá gbọ́ lọ́kàn ara mi, aqsamtu bil Qur'anil Karim, aqsamtu billah. Bí mo ti gbọ́ fúnra mi, mo ti underline àárín yẹn pé àárín yìí mistake ni o, ẹnu ló gbé mi láàrin yìí o. Àmọ́ èèyàn mélòó ní ìmọ̀ ṣàlàyé fún pé ẹnu ló gbé mi. Àmọ́ nítorí àwọn haditha tí ń ṣẹlẹ̀ lọ, so mo fi ní àwọn mọ̀ṣùgù láti kọ̀ọ̀kan bá ti yanjú ọ̀rọ̀ náà fúnra mi láti ìjọ Saturday. Àmọ́ ní àná, àlùfáà wa àgbà Sheikh Hamad Labeeb kìnìún Agbaji ìjọba 1, wọ́n wá ṣe prógrámù kan ní ìrọ̀lẹ́ àná. Àwọn tí wọ́n jẹ́ eléré tààrà tí wọ́n sì fẹ́ dáadáa fólú ẹ̀, wọ́n wá líǹkì prógrámù yẹn sí mi, wọ́n wá wò. Àmọ́ ẹnu nǹkan tí mo kàn fẹ́ underline nínú prógrámù yẹn ni pé Maulana Sheikh Hamad Labeeb wọ́n sọ ọ̀rọ̀ méjì kan. Wọ́n ní ọ̀rọ̀ táwọn fẹ́ sọ yìí, àwọn fẹ́ clarify nǹkan méjì. Wọ́n sọ ti Maulana Sadilu Aizin lẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn ní ẹlẹ́ẹ̀kejì, ọmọ kéwù rẹ̀ yẹn, ọmọ Jaqmal yẹn, ó rí mi fín. Bí mo ti wá gbọ́ kíní nì, òru mọ́júmọ́ àárọ̀ yìí mo gbọ́ kíní yẹn wá tọ́ọ̀chì mi gan pé nǹkan tí mo sì láhàzọ̀ tí mo ṣàkíyèsí ẹ̀ ìjọ́ kejì ìjọ́ tá a ṣe prógrámù yìí tí mo gbọ́ tán, nǹkan tí mo fọkàn sí rèé o. Àfọkànsí mi jọ náà gẹ́gẹ́ bí ìbànújẹ́ tó wà láàrin pé báwo ni àwọn yóò ti mọ̀ pé kíní yìí kìí ṣe kí mo fi tàbùkù wọn, mistake ni. Wọ́n á rí i pé kíní òun ló padà wá ṣẹlẹ̀ yìí. Láwùsù tí bàbá wa àgbà ìjọba tán wá lò ní pé ọmọ yìí rí mi fín, mo rí i pé odidi bọ́dì ńláńlá ni ló jẹ́ lérí mi. So àfi kí n jáde fúnra mi báyìí láti fi àdírẹ́sì issue náà, so kí n lè ṣàlàyé fáyé, torí mo ti rí pé personal issue ni. Alákọ̀ọ́kọ́ mbẹ̀ ni pé Maulana Sheikh Hamad Labeeb àti gbogbo àwọn olólùfẹ́ káàkiri àgbáńlá ayé tá a bá ń gbọ́ ọ̀rọ̀ mi yìí. Alákọ̀ọ́kọ́ ni pé tí ẹ bá wo nǹkan tí mo kọ dámọ̀ síwájú kí n tó dá orúkọ wọn, mo ní Maulana Sheikh Hamad Labeeb bàbá wa àgbà l'Agbaji, mo tún wá fi sí lẹ́yìn pé kìnìún Agbaji. So èyí tó ṣẹlẹ̀ láàrin ni ẹnu ló gbé mi bàbá, ẹnu ni wallahi tallahi. Kìí ṣe pé mo fi tàbùkù Sheikh Labeeb, èmi kìí dẹ̀ tàbùkù àfà kankan rárá rí, tàbùkù àfà kan, èmi kìí tàbùkù àfà kankan. Torí Maulana Sheikh Labeeb yìí aṣáájú ni wọ́n, tí wọ́n yé ṣaṣáájú kéké inú ẹ̀sìn, wọ́n yé ṣaṣáájú kéké inú ayé, wọ́n yé ṣaṣáájú kéké inú Islam. Àfà àgbà ni wọ́n nu dáwà nílọrin tá a wáyé àti ní gbogbo ilẹ̀ Yorùbá àti káàkiri ayé. Torí ìdí eléyìí, Sheikh Hamad Labeeb èyí tí mo kàn ṣàlàyé yìí
àforíjì mo fẹ́ tọrọ lọ́wọ́ Sheikh Hamad Labeeb pé ẹnu ló gbé mi, ẹnu ni gẹ́gẹ́ bá ti mọ̀ pé èèyàn ò lè máa wa mọ́tò lọ lójú ọ̀nà kọ́ ọmọ wa lọ gèrè lójú ọ̀nà láì ní kan pọ́tò, kò sọ́gbọ́n yìí ó já sí kòtò èyí tí mo já sí nì tó kángun sọ́dọ̀ yín Sheikh Hamad Labeeb, ẹ dákun ẹ foríjì mi, torí mo mọ̀ pé Sheikh Hamad Labeeb wọ́n foríjì mi, ó sì dá mi lójú pé bí kinní yìí bá ti ń dọ́dọ̀ bàbá òun foríjì mi straight, nítorí pé Sheikh Hamad Labeeb ń bẹ nù àfáà ṣáájú tí wọ́n ń fẹ́ káwọn ọmọ lẹ́yìn máa bọ̀ wá. Ẹni tí ń bá ń láhàdọ̀ Sheikh Labeeb tí sì ń rọ́kọ́ bá àwọn yóò mọ̀ tí mò ń sọ yìí. Wọ́n ń bẹ nù àfáà tí wọ́n máa ń fẹ́ káwọn ọmọ lẹ́yìn máa bọ̀ wá. Wọ́n á máa sọ lọ́pọ̀lọpọ̀ gbà ìdá ẹni program tán bá lọ tọ́mọ kékeré kan bá ṣe program wájú wọn àbáwọn kan táwọn náà ń bọ̀ wá di nǹkan lọ́la, wọn á wá ṣàdúrà fẹ́ ni wọn wá pọ́n lé tààrà, wọn ó tún pọ́n lé kọjá ibi tóun gan rò pé òun dé. Wọn wá ní òsín tá a fi ń ṣerú eléyìí tá a bá di legend tán irú àwọn eléyìí lẹ́ẹ̀lẹ́ máa yin jùhúdù wa. Àbẹ́yọ̀ kan tẹ́mi tí Sheikh Hamad Labeeb mú èyí kan fẹ́ ń bẹ̀ ni pé mọ́tò orí pọ́ ń bọ̀ wá lẹ́yìn kọ́ wá lé mi ò sí. So torí ìdí eléyìí àbáwọ̀ àgbà Sheikh Hamad Labeeb nǹkan mẹ́rin tó tóbi jù lọ́dọ̀ yín tó sì tóbi jù lágbàńlá ayé ni mo fi bẹ̀ yín láàárọ̀ yìí. Alákọ̀ọ́kọ́ ni Ọlọ́run, mo bẹ̀ yín pẹ̀lú orúkọ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì mo bẹ̀ yín pẹ̀lú orúkọ Ànábì wa Muhammad. Ẹlẹ́ẹ̀kẹta mo bẹ̀ yín pẹ̀lú orúkọ Al-Qur'an. Ẹlẹ́ẹ̀kẹrin mo bẹ̀ yín pẹ̀lú orúkọ Islam. Ipe èyí tí mo ṣe ní ìfikéré yín o, èèyàn dẹ̀ fi tàbùkù yín, ẹ dákun torí Ọlọ́run, ẹ foríjì mi. Ibi Muhammad Qozeem ẹnu ló gbé mi, ẹ dákun torí Ọlọ́run. Ìyá fi fa Ànábì wa Muhammad, ẹ fi ọlá gbogbo àwọn àlùfáà tí wọ́n tẹ̀lú